Ní èní yìí, a máa kọ́ nípa alphabet in Yoruba. Alphabet in Yoruba. Today we'll be learning about alphabet in Yoruba. Ṣé o mọ̀ pé alphabet wà ní English? Ṣé bó mọ̀? So also we have alphabets in Yoruba. A máa ń pè wọ́n ní alphabet ní Yorùbá. Ṣé o lè sọ iye alphabet ta ní ní English? A, B, D. How many? Do you know how many alphabets we've got in English language? 26. Tó bá fẹ́ pé alphabet ní Yorùbá wà ní alphabet. Sọ pé alphabet Alphabet ní Yorùbá. ní Yorùbá. Meaning alphabet in Yorùbá. So ní Yorùbá, a ní àwọn alphabet yìí. Ṣó ti rí wọn? A ní A, B, D, E, F, G, B, E, G, K, L, M, N, O, P, R, C, Ṣ, T, U, W, Y. Mélòó ni alphabeti ta ní ní Yorùbá? Tó bá kà, ṣé kàkà? Ó yá, jẹ́ kàkà. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12. Slow down. 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25. Mélòó ni alphabeti tí a ní ní Yorùbá? 25. So today we'll be learning how to pronounce the sounds. We'll write each of the sounds under how you pronounce it in Yoruba. Nísìnyí, o mọ̀ pé a ní 25 alphabets ní Yorùbá. Now, àwọn alphabet kan wà ní English tí kò sí ní Yorùbá. We have some alphabets in English language that we do not have in Yoruba language. Now, wo bíbí yìí, wo line alákọ̀ọ́kọ́ yìí, ṣó rí? This first line, look at it closely. Alphabet wo ni ó wà ní English tí o rí ní bíbí yìí? C. Pàtẹ́wọ́ fún rẹ. So, ní Yorùbá, kò sí ọ̀rọ̀ tí a máa ń fi sí bẹ̀rẹ̀ tàbí tí ó ní sí láàrin. We don't use C in Yoruba language. Okay? So in Yoruba, that's why you will never hear a name that contains C in Yoruba language. Okay? So C does not exist as far as Yoruba is concerned. Okay? So ìsinyìí a máa bẹ̀rẹ̀ sí pè the sound. Okay? Bó ṣe máa ń dún, bá ṣe máa ń pè àti bó ṣe máa ń dún létí. Okay? Ó yá, pè yìí fún mi. A ní English, tó bá fẹ́ pè ní Yorùbá kí ni? A. Pàtẹ́wọ́ fún rẹ. Tó bá fẹ́ pè yìí ní Yorùbá, báwo a ṣe pè? A, B. B. A. So it is A. Ṣé o lè sọ ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ láti A ní Yorùbá fún mi? Tá lè fi ṣe example, tá lè fi ṣàpẹẹrẹ. Aṣọ. Kí ló ń jẹ́ aṣọ? Kí ni aṣọ ní English? Clothes. Aṣọ. Aṣọ. Ṣó tún lè sọ nǹkan míì fún mi? Àárọ̀. Kí ni àárọ̀? Morning. Okay. Àárọ̀. Pàtẹ́wọ́ fún rẹ. Jẹ́ ká nù yìí nísìnyí. Ká fi
example kan sílẹ̀. A as in aṣọ, a as in àárọ̀. Kí tún ni ọ̀rọ̀ mi? Ṣé o mọ ajá ṣé o mọ ẹranko tó bẹ̀rẹ̀ pẹ̀lú a? Ajá. Ajá. Pàtẹ́wọ́ fún rẹ. Ajá. Kí ni ajá ní English? Dog. Ó fakọyọ. So, aṣọ, that's kí ni aṣọ ní English? Clothes. Kí ni àárọ̀ ní English? Morning. Kí ni ajá ní English? Dog. Dog. Jẹ́ ká ṣe bí ní ìsinyìí. Kí ni ṣó lè rántí ọ̀rọ̀ kan tó bẹ̀rẹ̀ láti bí ní Yorùbá? Kí lorúkọ nǹkan tí a máa ń wọ̀ sí ẹsẹ̀? Bàtà. Bàtà. Bí as in bàtà ní Yorùbá. A bí bàtà. Ṣó tún mọ nǹkan mi tó jẹ́ bí? Tó bá ní kí ni tó bá fẹ́ pe dádì ẹ ní Yorùbá kí ni? Bàbá. Bàbá. Mi. Bàbá ẹ bòyí a máa kọ bàbá. Ọmọ ìpa tán pé kò sí ní Yorùbá. So àní wulẹ̀ ṣe nǹkan kan nísìn àwọn nǹkan tó wà lójú bíbí ni. Báwo la ṣe máa ń pè ní Yorùbá? A bí di. Pàtẹ́wọ́ fún rẹ. Di. Ṣé o lè rántí ṣé o mọ ọ̀rọ̀ kan ní Yorùbá tó jẹ́ di tó bẹ̀rẹ̀ láti di? Tí n bá fẹ́ ní stand ní Yorùbá. Dìde. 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 Tí n bá ní wait ní Yorùbá ńkọ́? Wait. Tí n bá ní wait for me. Dúró. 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 Tí n bá ní dúró dè mí. Kí ni dúró dè mí? Wait near me. Dúró dè mí, wait for me. Okay? Dúró. So a ti ṣe a ti ṣe b, d, a, b, d, a. O mọ̀ pé ní English what do you call it? A, right? A. But èyí tí wàá fi pè ní a ta máa ń pè ní English òun ni tó bá kọ a ní English this is it. But tó bá fẹ́ pè ní Yorùbá etí. Etí is ear. Etí. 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 Kí ni etí ní English? Etí. Ear. Yeah. So edé. Kí ni edé? Mo mọ̀ pé o mọ̀ nǹkan tó ń jẹ́ edé. You know crayfish or you know prawn or shrimps. So you call them edé. Edé. So a ti ṣe a, b, d, a, etí, edé, ẹ. Tó bá fẹ́ ní ẹ, tí tọ̀mí wá bá fẹ́ pè ẹ́ ní Yorùbá, kí ló máa ṣe? Ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n. Ṣáré látẹ̀wọ́. Ẹran. Ẹran. Mo mọ̀ pé wàá rántí ẹran mú oúnjẹ ní. Ẹja. Kí lẹran? Meat and fish. Ẹran meat. And ẹja is fish. Ẹja. Fish.